ikare ti joba wa le tutun ero ya kare lu ikare nibi ti won tin se wuye oba o wa le tutun to je akoda ti aseda aye ni o ma sin wa lo o orisa oke sa mona wa ori eja neja fi nla bu omi ja ori lokun ori ni de ori atete gbe ni jorisa ko si orisa ti nda ni gbe leyin ori eni adifa fu omo bade femi adeleke adegbite adedoyi tori so doba wa le kare tin te pa ileke woja ilu femi lo ya koko ikare ku ori re olorun ba ran so o bi baba yen na me kun so osoro okunra le si osoro lajoji sanu ajoji woru ko ni owura jo mi obasa kan lori ota gbo on yo se le yin fo kabiyesi o segun beula oya oni mole imole ti de eje ki okunkun parada ori to ba ma joba to ba fogoji odun de fila oni lati dade ibi abagbe ti begi lori ni ki tin ruwe ibi omo ye ba wa loye tin wu loni rabaji gan gbogbo ikare toro adura ohun tutun lowo olorun latari oba owa le tutun to je woni olorun otun sohun tutun fun mi ati loba tutun olorun otun sohun tutun fun mi ati loba tutun olorun otun sohun tutun fun mi o ati loba tutun olorun otun sohun tutun fun mi ati loba tutun I have the honor to formally present to you Oba Adeleke Adefemi Adebike Adedoyin II, your instrument of appointment as the Owale of Ikare Abomiti. Adefemi Adeleke lo wale tutu to je. Olorun otun sohun tutu fun mi. Ajaba loju mi mo nbe ni beto ko oju mi lo se Olorun otun sohun tutu fun mi ati loba tutu apere oba ite oba gbogbo do sofo oba tutu dide Olorun otun sohun tutu fun mi ati eni kan so pe o ade ti fe bi ade ti leke ati joba tutu ade ti fe bi ade ti leke ati joba tutu ade ti fe bi ade ti leke ati joba tutu ade ti fe bi ade ti leke ati joba tutu ajata ku koja morin kan fi eri koja gbigbe ade fe bi ade ti leke ati joba tutu won ni opa ase ni joba ma nfun gbogbo awon oba ti awon afojaje ba ti yan ko ye ki ja wa ko ye kejo wa toro kaluku lo mo ipo e ninu ipo oba aba be lala kejina awa ti me tola lala katala I'm gonna go to the hospital.
Ababa lele, ababa lele, ababa lele.